Ẹgbẹ́ ọmọ Yorùbá in Emilia-Romagna, which is a region tó wà near to Toscana bíbá yìí. Ní ọjọ́ òní yìí gbogbo wa pàdé, ó ní nǹkan tó mú gbogbo wa wá. Bí mọ́tò táwa náà ń lò ní ọ̀dọ̀ wa ni wọ́n ní ìrẹ́pọ̀ àti ìfẹ́. Òun ló yẹ kó wà láàrin gbogbo wa. So ìrẹ́pọ̀ àti ìfẹ́ yẹn náà ló kó gbogbo wa wá bíbá ilé ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni àní débí léni adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa la wà níbí léni láyé àtàlàfíà láyé padà sílé. One of the reasons nítorí ẹni bínú ni pé èdè Yorùbá dùn àmọ́ á fi Gẹ̀ẹ́sì náà díẹ̀ sí kí ọ̀rọ̀ wa kó lè yà kíákíá. Pé one of the reasons tó mú wa bíbá ni pé àwa tí wá realize wípé there is a need to organize ourselves into a united body which is democratic and progressive. Not only we just unite, it must be democratic and a progressive body. With the spirit of oneness, because only one of the things to move our by one people, one voice, and oneness. And that oneness should take us together. Let it promote social, economic problems of our country and the cultural heritage. Yoruba is a very long, even Tebalo Woliori internet, Thomas Onipa Yoruba people. They know they are ancient people in the southwest part of Nigeria. Níbi tí gbogbo wa ti wá. So jẹ́ nǹkan tó wà very important adé láti maintain this harmonious relationship tó wà láàrin wa between ourselves, the Yorubas, and other organizations and institutions, especially àwọn other Nigerian ethnic groups tí wọ́n wà present ní ìlú Italy tàwa níbà yẹn, who are having the similar interest we're having, and the Italian people, because gbogbo wa là ń gbé ní ìlú wa ní cities wa àdèmọ̀, we have to have relationship with our local bodies, àwọn Italians tó ń gbé pẹ̀lú wa. Èmi fi lè pè lé ní tí gbogbo wa ta wá síbí lẹ́ni putting heads together, we come here láti gbọ́ idea lẹ́nu oníkálukú. What can we do so that we can go forward, have this body which we call the Yoruba National Coordination Body. And Ademo are very important. The first thing, we have to provide ourselves with a constitution. And this is a constitution that must be a sound constitution. That is why I want to say, Wabile ni pe ki onikaluku komu constitution ibi tí wọ́n ti wá. We have to look everything together, extract, and make a very good constitution to safeguard the interests of gbogbo wa and to promote the welfare àti culture gbogbo wa Yorùbá tá wà níbàyẹn. So with this, I'm thanking everybody. And we say, more grease to your elbows. Thank you very much. Thank you. Ọdún àjò wa mo tọrọ àyè láti sọ ọ̀rọ̀ kíní bí ẹ bá ṣe àkíyèsí ìwé tí ẹ fún mi ẹ rí pé ibi tí ẹ kọ communities láti rí association èmi ò sí nǹkan síbẹ̀. Ìyẹn ló jẹ́ kí n fẹ́ tètè sọ̀rọ̀ níbẹ̀ ẹ̀kọ́ ń bá ti ní sùúrù di ìgbà tí ó bá di ìgbà tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ gbogbo. Èmi jẹ́ bí ẹnìkan mi ò kì í fẹ́ máa dábàá. Wọ́n wòye wípé Mr. Adéyẹmí òun ló jẹ́ kí n mọ̀ wípé àpéjọ yìí wà lónìí. Wọ́n sì sọ wípé bí Olúwa bá fẹ́, bí Olúwa bá yọ̀dá, màá débẹ̀ láti mọ bí ó ṣe ń lọ sí. Lóòótọ́ ní Kèrúyà àbí ní Umbria, mo gbọ́ wípé àwọn kan wà, èmi ò débẹ̀ láti bí ọtún ti ń ṣèpàdé. So bóyá àwa tí a wà níbi ìlísìn ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti lè pàdé rí, bóyá ní bá sàbíbí kankan. But nípa ti àwọn association student ṣàṣà ni ẹni tí mo bá pàdé lórí. So ẹgbẹ́ ọmọ Yorùbá Oòduà gbé wa. Ohun tó ṣe pàtàkì ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n mú èrò náà wá. Wọ́n sì dúpẹ́ gẹ́gẹ́ bí alàgbà wa ti sọ tẹ́lẹ̀ wípé ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbà wá ní àlejò. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń gbà wá lálejò. Oòduà gbé. Mo rí wípé èyí tí ó ṣe pàtàkì ní ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní
ọmọdé gbọ́n àgbà gbọ́n ọ̀nà wọn fi ra ilẹ̀ ẹ̀bẹ̀ padà òtítọ́ ni a gbé kalẹ̀ nítorí òótọ́ ni Oòduà tó fi dá ilé Ifẹ̀ òótọ́ ni Oòduà tó fi dá ilẹ̀ Yorùbá a mọ gbogbo àwọn ọmọ Yorùbá iye tí a jẹ láti ọ̀dọ̀ Oòduà wa a sì mọ bí a ṣe jẹ lónìí ohun tí a bá fi òótọ́ gbé kalẹ̀ kò ń bàjẹ́ èyí ni ẹ jẹ́ ká wò nínú ọ̀rọ̀ wa bí ẹ ṣe mọ̀ nígbà tí alàgbà kan máa sọ̀rọ̀ ó sọ wípé kò ń ṣe nítorí ọtí ni àtòrí ẹ̀ kóra wa jọ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àmọ́ ibi tí wọ́n ti ń ta ọtí tá lè jókòó sí láti máa mú ló bá jẹ́ láti rò nípa ìlọsíwájú àwa ọmọ Yorùbá fún àwa tí a wà lónìí àti àwọn tí ń bọ̀ lọ́la ẹ jẹ́ kí a túwò ara wa ṣe o ìwà ní ìwà lẹ́yìn bí ẹ bá rántí ní àwọn ìwé tí a kà ní ìgbà àtijọ́ mínítì mélòó mọ́ ní mẹ́ta àbí máa parí ẹ̀ sí. ẹ má bínú mi ò kọ́ kọ́kọ́ lẹ̀ láti distribute. Kọ́ tí mo sọ sí àbí. Mo ní wọ́n ní rewind. Bọ́sà rewind. Ibo là ń lọ, ibo là ti ń bọ̀. Ó ní ìgbà tẹ́ pé wá pé ká wá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tá fẹ́ dálẹ̀. Mo ní ẹ jẹ́ àwòrán wa o. Mo ní ibo là ń lọ, ibo la ti ń bọ̀. Wípé tí a bá sọ pé a fẹ́ dá ẹgbẹ́ yìí lẹ̀ gan-an, ṣó ní èèyàn tó jẹ́ pé kò mọ ibi tí à ń lọ, ibi tá ti ń bọ̀, tó máa sọ pé wẹ̀ òun ọmọ ibi tá à ń lọ. So mo wá sọ pé wẹ̀ nígbà tí mo sọ̀rọ̀ yìí tán tí ó yẹ kó kò sẹ́nìbọ̀dì tó dá mi lóhùn pé wẹ̀ lámì pé èmi náà ni mo sọ̀rọ̀ àbí ìtàlọ́ ní suona balẹ̀ kata insieme èmi náà mo sọ èmi náà mo máa dára mi wípé wẹ̀ lámì ó mi pé gbogbo wa àfọwọ́sowọ́pọ̀ wípé a máa ṣe a dẹ̀ ṣe ní yẹ̀yẹ̀ òdodo a dẹ̀ fún wa ṣe ẹ ṣe o òdodo òdodo àgbéwà o. tẹ̀sí gbéra tẹ̀sí wá síbí náà ọlọ́run náà adébá yín dédé lágbọ́dọ̀ ọlọ́run àwọn tẹ̀kú sílé náà láyọ̀ lè máa bá wọn lágbọ́dọ̀ ọlọ́run èmi kàn fẹ́ sọ wípé because wọ́n ti sọ almost everything just to round up wọ́n ní a tree doesn't make a forest kò tó àmẹ́ ni pé kí ọlọ́run lójúmọ́ rẹ̀ kó fi ẹ̀mí ìfẹ́ sí àárín wa kí èdè àìyedè kó má sí ní àárín wa kọ́lọ́n kó kọ́ gbogbo àwọn òṣèkò sẹ́ni tó gbọ́ tán because ìgbà míì wà èèyàn lè out of love èèyàn lè fẹ́ sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí ó lè jẹ́ pé kinní yẹn kó máa káwọn èèyàn kan máa agree that is democracy so mo believe pé everybody lè sọ nǹkan tó bá feel ó mìí pé àwa honest because ká bá kàn sọ pé yes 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 ó mìí pé àjọ ń tanra wa ni so nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni ẹ ṣe gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín for your contribution. We are very very happy for today because today is really a remarkable day. Gbogbo wọn tí a sọ Oòduà àbá àbàṣe sí. Nǹkan tèmi rí nínú nǹkan tí a fẹ́ ṣe ni pé oníkàlùkù ti sọ tiẹ̀. Èyí dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á ṣe é ṣe. The only thing mo fẹ́ kí gbogbo wa fi sí ọkàn ni pé òtítọ́ was very very important. Even the late Pope tí wọ́n beatifica rẹ̀ last Sunday if I'm not mistaken said it that la verità è la garanzia della libertà. So ẹ jẹ́ kí a fi òtítọ́ sí anything tá a máa ṣe ní this new Yoruba National Coordination Body Oòduà dé fún wa ṣe. Ọ̀sẹ̀ fẹ́ ṣe lé ní a lè sọ pé
a ṣe fúnra wa because àìwà láyé ọlọ́run á lè jẹ́ ká pẹ́ fúnra wa but it's mainly for our children coming and for the other one coming lágbára ọlọ́run ọdẹ máa dúpẹ́ lọ́wọ́ wa fún èyí lágbára Jésù ọlọ́run á lè fún wa ṣe wọ́n ṣe nǹkan tó easy láti form association on national body because láti come to a compromise. Me, it's very difficult because we can come to that compromise. It's one thing to come to compromise, and another thing come and follow. About debate, but they believe we love Ọlọ́run a ṣe ṣe fún wọn. Because taba ti fi òtítọ́ bẹ̀rẹ̀ Ọlọ́run àkóso wa nù adéyẹ wa lọ síwájú. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So èmi rò pé in our Nigerian community, eti Mumodada, at the same time, it's the same one that binds all associations in Nigeria. So normally, among tax every month, okay, oh, this is the monthly contribution. Even the Yoruba, let me remind you, because it's the only way to go ahead. Ìgbà kan la máa lọ ń bá àwọn onílùú pé ẹjọ́ fún wa lówó but ayé ìgbà yẹn ti lọ. Tá a bá lè gbéra wa this time around kò sí yé bẹ́ẹ̀ nìkan tó máa gbé wa mí kankan and èmi rí pé ní èní kàkàṣì lè múná bí àdá pé okay o iye báyìí o every association ẹgbẹ́ ọmọ Yorùbá ní Bologna ní Emilia Romagna ẹgbẹ́ ọmọ Yorùbá ní Veneto ẹgbẹ́ ọmọ Yorùbá ní Toscana ẹgbẹ́ ọmọ Yorùbá ní Lazio okay o annual fee èló ni iye báyìí ló gbọ́dọ̀ jẹ́ and tàbá lè wò pé okay ní oṣooṣù wọ́n lájẹ́ bí 100 euro in a year èló ló já sí ìgbà wo la máa fúnra wa ní time di láti lè fi owó yìí sílẹ̀. Kí ọdún tó parí. So I believe it's the only way out to go ahead and nǹkan tí a máa ṣe nǹkan kókó ṣe dáadáa kì í ṣe pé ká máa ṣe nǹkan tẹ́ pé àní ìgbà wa máa ṣe nǹkan on the general platform àwọn tó máa ní ká máa re-tax ara wa again. Yes, voluntary contribution can come, but once we have the monthly and the annual deals from there, we know that at the base with an account, everything with a bank account. Because how much be a Nigerian community, national union. They go up to today at in the account. So ẹgbẹ́ tiwa kì í ṣe ẹgbẹ́ tiwọn. So èmi bí pé Yorùbá yàtọ̀ sí ẹgbẹ́ tó kù. Owó tí ó ní káwọn community wọn dáhìn ṣé ẹ máa gẹ́gẹ́ sàgẹ́ bí as a registration form registration fee ni àbí a levy to individual communities. Registration fee is another thing. Okay. Registration fee is another thing because registration is not a must for ẹni tí ó bá fẹ́ ṣe ẹgbẹ́ the national body. Sorry to come in immediately. That registration fee should be individual. No. We ẹgbẹ́ ọmọ Yorùbá ní Emilia Romagna ẹgbẹ́ ọmọ Yorùbá ní Emilia Romagna láti jẹ́ ọmọ ẹgbẹ́ national guinea annual register wa. Then the annual levy is another thing entirely. So ìyẹn owó yẹn bóyá tọ́lọ́mọba bùkún wa dáadáa sí a lè ní ọ́fíìsì gan. So gbogbo àwọn owó yìí láti máa maintain little things tí a máa ṣe díẹ̀ wọ́n á rí pé ẹgbẹ́ ọmọ Yorùbá ti wá ń bí àjùtà Amẹ́ríkà lọ because àwọn náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ but mo mọ̀ pé a jù wọ́n lọ a dẹ̀ máa jù wọ́n lọ because èmi nǹkan tó fún mi ní assurance pé a máa jù wọ́n lọ ni pé mi lọ́wọ́ sí nǹkan tí ò ní lọ síwájú. Ọlọ́run ló tèmi náà. Kì í ṣe orúkọ pọ̀ tó wà nú ẹ̀jẹ̀ tèmi. Ibi ló mú gbọ́dọ̀ máa lọ wájú sí ni because nǹkan bá tọwọ́ sí ó máa ń dá tèmi ni so mo lè mọ̀ pé eléyìí tá a dálẹ̀ lé ní Ọlọ́run ní jẹ́ a regret nǹkan tá à ń ṣe pé kí ló dé tí mo fi lọ ọbẹ̀ Ọlọ́run ní jẹ́ kó ṣe ọ̀rọ̀ ti wá so jẹ́ kékeré nínú tí ìgbìmọ̀ aṣọ nísìn ẹ ṣe.
No, Mr. Ekundayo. Okay. Go ahead, Mr. Mawa on the other part, on the video. No problem. So I get voice over. No need too much of long things to contribute. More bind, more discussion of the president from Emilia Romagna, Bologna. But the only obstacle to my debate on is the fact of money. Anything that has to money, anything that's going to do with money, as a new association to be born at the national level, Manikwe, let that come in when we have the structure, the president, the secretary, the finance, and all the makeup of the national level body. Katoma discussed nipa levy for the individual associations, either Florence or it's a good thing. But Tabatile ni president of the same national when we have a general meeting in future. At that point, that topic can come up because Amobita and law, this is the beginning. This is the good beginning. So this good beginning, I will think more of forming a kind of an executive body, Thomas Chiche, on the constitution. And the constitution obviously cannot be constructed by 20 people by Shewandi. So my own suggestion could be with individual presidents from different associations can only be somebody representing to form the committee for the constitution. So maybe 5 or 6, the trust is there. The trust is there. If I trust my president for the past years, so why not? So the trust is there. Go by president or who is not a president, but he's a key who knows how to. That is why Dr. Adewu would have sent messages to email to everyone, Kabambo, to come with our individual constitutions. And I believe the Constitution of Bologna, before it was drafted on certain basis with census. So we just pick up interesting things that can help us to channel at the national level. The same thing with the one of Emilia, Rome of course, Florence of course, Venice of course, Padua, and so on and so forth. So before you read all these things, couple them together, we just need another additional thing. Constitution of the Jardinian. So mobile content, the president said over these, the only thing is that when it comes to money, where people run away from associations is always money. Because the moment you tell me to contribute, I don't come anymore. I just don't want to contribute anyway. So we should hold it a little bit. After all, I think looking at everybody, we are not dying of hunger for now. So each and every association has been coping up without already finance issue. Let's go further. Then later we'll come to either taxation of individual communities or whatever. Then the continue I always look into when it comes to a big union like this is comparing ours in Italy, which is a small country. Italy is really a small country. We compare with just outside London. With just outside London, we are small. So they do big things. But just as he said too, they are not, I want to outside London, they don't agree with the Yoruba, so why I'm not in London. So you get the point. So people should just concentrate to know that who are the people to trust that can sit down, write this constitution for us, and make it a future good constitution. This is my own contribution. Thank you. So the next on the list is Mr. Bolaji. Mo kí gbogbo wa fún àkókò yìí níbi tí a gbé dé. Lóòótọ́
arákùnrin alàgbàdo náà ti sọ wọ́n ní pé nípa títò owó sẹ́rí tí a bá máa sọ̀rọ̀ lóòótọ́ owó máa ń jẹ́ kí àwọn èèyàn fà sẹ́yìn nínú ẹgbẹ́ torí ẹlòmíì bá máa sọ wọ́n ní kó wọ́n jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá àwọn tó wọ́n ti ríṣẹ́ gbogbo lòun ti fẹ́ rí owó lóòótọ́ ni ṣùgbọ́n lẹ́dà kejì àwọn àgbà náà ló sọ pé owó ní tóun ò bá sílé wọn gbọ́dọ̀ dábàá nǹkankan lẹ́yìn wọn gbogbo àwọn ìwé pélébépélébé àwọn kankan bíi yínkì tó ń tẹ̀ tá à ń rí àwọn kiri owó náà náà fi ṣe ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé ẹ jẹ́ ká fojú àgbà wò èmi máa dá lábàá wípé ní ẹgbẹ́ kọ̀ọ̀kan ní zónù kọ̀ọ̀kan ká wúra